وصفا فهو الدليل المقتفى فاق البرايا شرفا بدر الهدى بحر الندى طب الورى سم العيدا منه الشفاء منه الردى فصم طورا والشفاء لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله. Al-Mustabshirun bin Nabi Sharif, a formidable Islamic organization dedicated with the sole responsibilities of spreading glad tidings, which is the ultimate message of Islam. Our calling is to give back to the society by empowering the less privileged and improving their standard of living. We also provide learning aids to public primary schools as education is key. Al-Mubins is currently embarking on the construction of a fully conditioned mosque, ultra-modern Islamic event centers with 500 capacity in Lagos State, e-library, 750 capacity amphitheater auditorium for Islamic lectures and seminars, guest house of 25 suites comprising gymnastic, clinics, pharmacy, restaurants and shops. Kindly partner with us by sowing a seed today and it shall be rewarded in manifold. You can visit our website at www.almubins.ng or email us at info@almubins.ng or call these numbers 080-98-200-111. Al-Mubins, dedication to the service of Allah and humanity. Fadiu, call him Mughalizin with all sincerity. Lauddin is his religion. To him is the religion. Alhamdulillah Rabbil Alameen. Praise be to the Almighty Allah, the Lord of the universe. Let me just break it down now. Allah is alive. Allah is life. Allah is living, ever living, eternally living. That is the telling you that is the knowledge. When you have the knowledge that your Lord is alive, when I know that my Lord is alive, my Lord is able, my Lord has the capacity to do whatever He wants. When I have the knowledge, when I have the belief that my Lord is with me, and that my Lord will always favor me, that is the only one I could rely upon, that I will not fail. When you have this type of knowledge, Fadiuhu, and you know that there is nobody that can have that power except Him. Fadiuhu, call Him whatever you want to call Him then, out of His name. Mughalizin Lauddin, but with sincerity. If you do this, Alhamdulillah Rabbil Alameen, it will end in thanks. As Ibn Badahaya was able to call Allah to bring, for him to make possible to bring the throne of Balikis into the palace of Suleiman. He has a belief, he called with his sincerity, and at the end of the day, Alhamdulillahi Rabbil Alameen. They said, Habli min qalbika lawshu, when you are praying, the San al-Hal, that the tongue of the moment will be telling you that you are calling the Almighty Allah. Habli min qalbika lawshu, wa min aynika dumu, astajib laka fa inni qaribun mujib. Habli min qalbika lawshu. All I want from your heart is humility. Be humble. Wa min aynika dumu, and from your eyes, tears of submission. Wasalni, then ask of me. Astajib laka, I'm going to answer you. Fa inni qaribun mujib. I'm so near and I answer prayer. When Allah is involved, when the Almighty Allah is involved in anything, any circumstances, anything can happen. My brothers and sisters, tell me, when is He never involved? Allah is involved every time. If Allah seems far away, guess who moved? When the throne was now in the front of Suleiman, he said, Alhamdulillah Rabbil Alameen, that Allah subhanahu wa ta'ala, this is a real test. So whatever grace, mercy, or anything that we have, we must see it as a test. Because when you have when you have money, it's not by your might, not by your doing. Yutil mulka man yasha. He said, I give it to whoever I want, not to whoever is worthy of it. When you have children, ya abul man yasha. He give it to whoever he wants, not to everyone that is worthy of it. Everything, your izuman yasha, whoever Allah uplifts.
For whoever he wants, not that you are worthy of it. When you have something in your possession and it's not by your worth, not that you are worthy of it, that thing becomes a test. It becomes a trial. How are you going to use it? Will you be grateful? Will you be thankful? Will you appreciate? Will you use it judiciously to the benefit of the whole humanity and the creations of the Almighty Allah? Then Suleiman was able to do this and said, Azam min fadli Rabbi, this is one of the grace of the Almighty Allah, Yabluwani ashkur am akfur, to try me whether I will be grateful or ungrateful. Ẹ̀dá kun tó lọ lọ́hùn, bàtí gbogbo ilé ìṣẹ̀lẹ̀, Suleiman wá ní Ọlọ́hun, mo rí pé mi lò dánwò, kò sí tó lè ṣe. Gbogbo tọ́lọ́run bá dẹ̀ bùn yàn, ní tí mo fẹ́ ó sì ṣe fún mi, wọ́n gbá gàdé nísinsìn. Likewise, gbogbo tọ́lọ́run bá fún yàn, ó bá bùn yàn lọ́mọ, ọlẹ́ni tó bá wù yàn ó bùn, ó bùn yàn lówó, ọlẹ́ni tó bá wù lòun ó bùn, ó bùn yàn lọ́lá, ọlẹ́ni tó bá wù yàn lòun ó bùn, ó gbé yàn ga, ọlẹ́ni tó bá wù lòun ó gbé ga, tó bá wù yàn ó rẹ̀ lẹ̀, gbogbo tọ́lọ́run fún wa pátápátá ọlẹ́ni tó bá wù yàn. Kò sọ pé alágbèjà nǹkan tó tọ́ sí mu fún, nítorí kò sẹ́ni tó tọ́ sí nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ẹrú Ọlọ́run ni wá. Bí wọn náà sì jẹ́ pé tó bá wù ọ́ tó bá lájẹ ẹ̀ tó bá wù ọ́ ló fa jẹ rẹ ṣe kò ní complain. Bẹ́ẹ̀ náà làwọn náà ṣe rí lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ mọ́tà ìfi wá dára rè la ilaha illallah. Tí yẹn bá rí eléyìí rò pé gbogbo nǹkan tọ́lọ̀ fún yẹn ó kàn mọ̀ọ́mọ̀ fi ṣàánú yẹn ni ìyẹn ó ti di pé kí yẹn ti di nǹkan àdánwò nù tó gbọ́dọ̀ lò dáadáa. Ó gbọ́dọ̀ mórí Ọlọ́run rárẹ̀ pé àìmọye tó tọ́ sí jù mí lọ kó dúpẹ́ ó sì gbọ́dọ̀ lò dáadáa. Kó lò tí èyí tó fi rí fi ṣe lọ́hùn. Àlàáfíà gan, àlàáfíà tọ́lọ́run bá fún àlàáfíà, ẹni tó bá wù ní fún, ẹni tó bá wù yóò gbà àlàáfíà lára ẹ̀. Bóò ló ti wá àlàáfíà tó fún ẹ, Ọlọ́run ó béèrè, yóò béèrè. Ó fún ọ lówó tí ó lò dáadáa, ṣé ó fi ṣàánú ẹni tí ò ní? Àwọn àdánwò tí ń bẹnu orí Ọlọ́run nìyẹn. Ọlọ́run mọ́sálà màjá máa pàṣẹ, la ilaha illallah, wala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ó ní fàmọ́ ṣakara, ó lẹ́ni tó bá dúpẹ́, fa innama yashkuru li nafsi, ó dúpẹ́ fẹ́mi ara ẹni o. Wa man kafara fa inna rabbi ganiyyun karim, ẹni tó bá ya bùtùlù tó lóhùn dúpẹ́, Ọlọ́run ọba tó rí ni, Ọlọ́run ní ìnọlá ọba ni, ganiyyun ọba tí ò ní ìdí nǹkan kan ni, ọba tó rọrọ̀ tí ò wá nǹkan kan ni, Ọlọ́run wá nǹkan kan, kò wá nǹkan kan, kódà kò wá ara ẹ̀, torí ó mọ rẹ̀, ó ríra rẹ̀, ó sì jẹ́ ọba dáadáa, ọba alápọ̀nlé, ọba tí máa ń ṣàánú yàn. Fabanuhu wa adawul ashafi fakana yaz'aru ka'annahu wada 'ala al-ma' wa ja'a Bilqis wa qabalat Sulaiman wa hasa Sulaiman nahwa al-qasri thumma ashara ila al-arsh fa qala akaza arshuk qala. Then Sulaiman, when Bilqis now arrived, before he arrived, Sulaiman told them that this throne of Bilqis, change the style. The one that is up, change it. The one that is right, put to the left. Change the color of yellow to green, change this and that. Whether is going to recognize a throne. That means some people even do not know themselves. That is the knowledge of nafsu. Ma'rifatu nafs. That's for another day, mashallah. Ma'rifatu nafs. Is she going to recognize a throne when she arrived? They did that. And then Suleiman said, put it at a far distance, a far distance, not so far. Then they put glasses, transparent glasses underneath water. Then you want Bilqis to walk over there. فلما جاء قال نكر لا عشاء ننظر أتعتدي أم تكون من الذين لا يعتدون. Then I want to know whether you will be able to recognize the throne. فلما جاءت قيل هكذا أرشك. When she arrived, Suleiman asked Bilqis that, is this your throne? قالت كأنه هو. It was just like this. وأوتينا العلم من قبلها وكنا مسلمين. The knowledge of this has been bestowed on us in advance of this, and we have submitted to Allah in Islam. Allahu Akbar. So Bilqis said that they've already told us that you are mighty, that you are great. You are great. But how is it possible for you to bring down my throne here before I reach there? And after all the barricade, the security, the gate locked. And it diverted her from the worship of others beside Allah, for she was sprung of a people that had no faith. Suleiman was able to convince Bilqis, to show him the straight path that there is no value in worshiping the sun or other things. The only value you will only be valuable when you worship the Almighty Allah, the Creator and the Cherisher and the Lord of the universe. Ama ana min al-mushrikin. فأذت بلقيس تنظر إليه
وهي في أشد العجب. Azur was now looking at her throne, wondering, إن مثل عرشها, this like my throne. ولكن ما كانت ذلك أنا أحد يستطيع أن يعبر عرشها من مملكتها. But how is it possible for somebody to transport my throne here like this with ease? إن وضعت في مكان مكين. I mean, I put it in a safe place. وضعت الأراض, I put some guards, some security على الأبواب العراسة. فمن يستطيع أن يدور إلى مملكة سليمان. قالت كأنه هو. قال لها سليمان إنه هو عرشك. Suleiman now told him that is your throne. قد أعددت من مملكتك الساعة. Just within an instant, I brought it here. فنظرت إلى سليمان ولا تكاد تصدق ما يقول. She was still wondering that how is that possible? قيل لها ادخلي الصرع. She was asked to enter the lofty palace. فلما رأته أصبت ألوجة وكشفت عن ساقيها. But when she saw it, she thought it was a lake of water, and she tucked up her skirt. She was afraid that, am I going to walk on the water? It's a transparent glass, water flowing over it. She doesn't know that it's not a sea. She raised up her skirt, uncovering her legs that water should not wet her clothes. Then, قال إن أسادهم مردد من كوارير. This is what a palace paved smooth with slab of glass. She said, "Oh my Lord, I have indeed wronged my soul. I do now submit with Suleiman to the Lord of the universe." قالت ربي إني ظلمت نفسي وأسلمت مع سليمان لله رب العالمين. Malikis ode ọba gẹ̀ẹ́rán wọ́n ti yí padà wọ́n tó dáa mọ̀ olójàgá wọn òtí tí wọ́n ń dà láàmú pé láti òun lọ́hùn wọ́n dẹ̀ gbàgàdé nísinsìnyí yẹn mọ̀ ní àti gbédé kò tiẹ̀ nà wá lóògùn láàrin ìṣẹ́jú kan láti gbédé lọ́ọ̀lẹ́ súnmọ́ kó lọ́ọ̀lẹ́ wò wọ́n dẹ̀ ti wọ́n tẹ́ gíláàsì wọ́n tẹ́ sílẹ̀ lẹ̀ kó tó di pé yóò débi tága wà omi ń fò lábẹ́ ẹ̀bẹ̀ omi ń ṣàn lábẹ́ ẹ̀bẹ̀ ẹ̀rú wọn bá Bilikis pé kó mọ́jà sódò àbí kí omi mọ̀ tiẹ̀ kó síbi aṣọ òun wá kásọ sókè sọmọ ààrẹ ni pé no kò í ṣe pé fẹ́ já sínú omi ṣùgbọ́n omi la tẹ́ sórí gíláàsì la tẹ́ sórí omi ni akàbíṣẹ́ ní àlejò ni àbíṣẹ́ ní àlejò ni. Bíi Blackpink international travels and tours lábàlọ́hà àjẹ pẹ̀lú umura ní Saudi. Kiblatin International Travel and Tours ló ń pe gbogbo mùsùlùmí àti mùsùlùmá òdodo pé ẹ wá wọkọ̀ ọ̀la lọ sí umrah àti hajj tó ń bọ̀ lẹ́lẹ́gbẹ̀jẹ̀gbẹ́ níjọ láìsí wàhálà kankan. ìrìn àjò lọ sí Mẹ́kà àti Mẹ̀dínà pẹ̀lú jẹ́ àṣepé onífọ̀kànbalẹ̀ executive standard àti economy tí ọ̀wọ́n rárá gbogbo ènìyàn pátá la pèsè fún nílé iṣẹ́ Kiblatin nílùú Canada nílùú Àbújá àti ìpínlẹ̀ Èkó pàbàmbarì ibẹ̀ ni pé Sheikh Abdulfatai Raji Azakofi ni ó darí wa lọ́bọ̀ pẹ̀lú wáàsí lọ́lọ́kan òjọ̀kan ìtọ́sọ́nà pẹ̀lú àdúrà wákàjọ sọ bówó sísan rẹ̀ ó ṣe rọrùn. Kiblatin International Travel and Tours wà ní suite 208 second floor Magnet Shopping Plaza lẹ́gbẹ̀ẹ́ ilé epo Major Ladipo bus stop lóṣòdì telephone 0803 915 4637 tàbí 0802 243 0937. Kiblatin International Travel and Tours àṣepé iṣẹ́ hajj àti umrah. Al-Mustabshiruna bin Nabi Sharif, a formidable Islamic organization dedicated with the sole responsibilities of spreading glad tidings, which is the ultimate message of Islam. Our calling is to give back to the society by empowering the less privileged and improving their standard of living. We also provide learning aids to public primary schools as education is key. Al-Mubins is currently embarking on the construction of a fully conditioned mosque, ultra-modern Islamic event centers with 500 capacity in Lagos State, e-library, 750 capacity amphitheater auditorium for Islamic lectures and seminars, guest house of 25 suites comprising gymnastic, clinics, pharmacy, restaurants and shops. Kindly partner with us by sowing a seed today and it shall be rewarded in manifold. You can visit our website at www.almubins.ng or email us at info@almubins.ng or call these numbers 080-98-200-111. Al-Mubins, dedication to the service of Allah and humanity. Bàtí Suleiman tí Balkis rí bẹ́ẹ̀ pítọ́ eléyìí jù mí lọ agbára tẹ́lẹ̀ ń lò ìṣe agbára ẹ̀dá agbára adẹ́dá ni ó gbà fún Suleiman ó ní wa aslamtu ma'a Suleimana lillahi rabbil alamin. Ìyẹn máa ń fi ọ̀rọ̀ síbi tọ́lọ́run bá fọ̀rọ̀ sí ni àwọn àgbàlagbà ní àìgbọ́n ọmọ ẹ̀dá lẹ́nu àìgbọ́n ọmọ ẹ̀dá lẹ́nu níbi tọ́lọ́run fọ̀rọ̀ sí
ká fọ̀rọ̀ síbẹ̀ àìgbọ́n ọmọ ẹ̀dá yọ ẹ̀dá lẹ́nu. That's why we encounter mistakes and troubles in our life when we don't accept faith. Accepting faith doesn't mean that you do not strive. I'm not talking of that. I'm talking of when you see someone that is ahead of you. Don't show any jealousy or envy. Accept that and pray. Allah can do more than that for you. Strive more. That is it. It should be a challenge. That's why I said in the previous editions that don't see problem. Don't call anything problem. Call it a challenge. When you see it as problem or call it as problem, it may weigh you down. Your brain will be receiving it as something that is very, very difficult. But when you call it a challenge, challenges are there to be overcome. That's it. You challenge a challenge. When you challenge your challenge, you win it. But when you see it as a problem, ṣé mo lè débi kíní? Ìyẹn máa ń fi nǹkan síbi tọ́lọ́run fi sí bá ti fi síbẹ̀. Ó wàá mọ á ṣe tiẹ̀ náà ló mọ̀ ṣe lọ, ó mọ̀ ṣe lọ, ó mọ̀ ṣe lọ. Look at the years that Balkis has been worshiping Shams. This is the last lesson. Look at the years Balkis has been worshiping the sun. She has been worshiping it with her people, with her community. But just one astaghfirullah, just one sorry, just one I am back. That's why I said one of the things that we should be putting in our heart whenever we want to pray, whenever you are going to the mosque, whenever you are asking for something from the Almighty Allah, is that you are seeing written on the door of the Almighty Allah that said, "Come as you are." You don't need to pretend. You don't need to camouflage. You don't need to change anything. Just come as you are. We are going to accept you. Allah Akbar. One of the great poets of Islam said, I was ashamed. I was ashamed. I told him I am a sinner. He replied, and I am the most forgiving, Al-Ghaffar. Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ẹ dákun gbogbo wa pátápátá ẹ wọ ọdún tí Balkis tó fi sin oòrùn tó ń mọyì Ọlọ́run ládùúrú ọlá tọ́lọ́run ṣe fún wọn. Wọ́n gbìyànjú títí táwọn ń rò pé àwọn ṣe dáadáa wà ń yá sabúnà annahum yusinuna sun'a. Wọ́n ń rò pé àwọn ṣe dáadáa ni. Ṣùgbọ́n bàtán rí òótọ́, bàtán rí hujjatul baligha, tán rí a sound proof, overwhelming proof, bàtán wọ́n rí yẹn, wọ́n gbà fọ́lọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀ka tó gbà fọ́lọ́run Ọlọ́run sì gbà wọn padà. Wa aslamtu ma'a Sulaiman lillahi rabbil alamin. I submit with Sulaiman to the Lord of the universe. And that's one again. That's another one. I even not in my mind before. Aslamtu ma'a Sulaiman lillahi rabbil alamin. When you say I want to worship the Almighty Allah, I don't need to look to someone to help me. Balkis is saying, Wa aslamtu ma'a Sulaiman lillahi rabbil alamin. There must be a mentor. You must have a mentor on your way to the Almighty Allah. You can't do it. You don't know the way. There are lots of obstacles on the way. When you are going, it might be 3 ways. Which one are you going to follow? You have to follow someone that has already crossed that path before. Wa aslamtu ma'a Sulaiman lillahi rabbil alamin. Al-mahiyya hunaka yani ash-shaykh wa tilmizi or ash-shaykh wa muridi. It's just like a teacher and his student, a sheikh and his adept. So you have to have a mentor on the road. Wa aslamtu ma'a Sulaymana lillahi rabbil alamin. Ẹ wo yọdún tó fi ṣe Ọlọ́run tó ń sìn òòṣà. Innahum mushrikun. Olóòṣà òòṣà ni wọ́n ń sìn, wọ́n bọ́lọ́run wórogún, ẹ̀dá Ọlọ́run ni wọ́n ń pè lọ́lọ́run, ni wọ́n ń forí balẹ̀ fún. Ṣùgbọ́n ẹ̀ka tó ń gbà Ọlọ́run gbà wọn padà, ó gbà wọn padà. Ọ̀kan náà àwọn àgbàlagbà nínú àwọn ọ̀jọ̀gbọ́n ní I was ashamed, ojú ń tì mí. Mo ní mo sọ fún pé ẹlẹ́ṣẹ̀ ní ìgbà tó ní máa bọ̀ lọ́dọ̀ mi. Ọlọ́run ni mo gbogbo wa lọ́lọ́run pè. Nigerians, the Almighty Allah is calling us, come. Let's assume we said we are ashamed. Ojú ń tì wá. Ọlọ́run ní ẹlẹ́ṣẹ̀ ní àbí ẹlẹ́ṣẹ̀ ní wá Ọlọ́run, ojú ń tì wá. Báwo ló ṣe gba rú wa? Ó ṣe jẹ́ pé rú wa ló wá gbà. Ọlọ́run máa sọ pé I'm most forgiving. Anal Ghaffar. Anal Wadud. Wa huwa al-Ghafuru al-Wadud. Wa huwa al-Ghafuru al-Wadud. He's the oft forgiving.
the overwhelming forgiving. Then Al-Wadud is the loving, the love, the passionate, the affectionate. Allah Akbar wa ta'ala. Kalafa Sulaiman al-jinna an yabnu lahum mihraban fahaman lis-salat. Sulaiman, after this, Sulaiman now ordered the jinns to build him a very big mosque to be doing al-ibadah. Wa kanu la ya'zuna awamira. They don't even do anything except he told them to do that. And once he tells them to do something, they follow it 100% in toto. لأنهم كانوا يخافون أن يعاقبهم, because they are always afraid that he's going to punish them. وَذَاتِ يَوْمٍ وَكَفَ يَرْكُبُهُم. One day, he stand up, rest on his walking stick, telling them to continue building the mosque. وَكَتَوَكَّ عَلَى عَصَاهُ. He relaxed on his walking stick. وَكَانَ الْمِهْرَابُ قَدْ كَارَبَ عَلَى النِّهَايَةِ. They were near finishing. They are doing the finishing touch to the building. وَتَعَبَ الْجِنِّ مِنَ الْعَمَلِ. They were so tired. The jinns, they were so tired. وَرَادُوا أَنْ يَسْتَرِيحُوا. They really wish they could just have some time to rest a bit. But Sulaiman will not accept that. فَنَظَرُوا إِلَى سُلَيْمَانَ فَوَجَدُوا مُتَّكَئًا عَلَى الْعَصَا. Whenever they want to rest, they see Sulaiman still standing, resting on his walking stick. فَاسْتَمَرُوا عَلَى عَمَلِهِمْ. They just continue walking, round robin, till they finish. After finishing the work, just with an instantly, Sulaiman just now fall down. The jinn, they now rush to it. The president falling down. For Jadu or Maitan, they now found that Sulaiman is dead. In fact, he is dead like weeks, but they don't know. Because they saw him resting on the walking stick. And he is dead already. They thought he was still alive. If not because of termites that now consume the walking stick, they will never know that Sulaiman is dead, because the flesh of the prophet, the Anbiya, will never get decayed. So they think he's still alive, hayyun region. They thought he's still fresh, alive, like a human being that is still alive. But if not because of the ants, the termite that now consume and head up the walking stick of Sulaiman, that he stand on, they will not know that. That's the lesson in that is that the Almighty Allah has a way of perfecting whatever He wants, that will be against the norms. If Allah wants to do something, He will do it, even if it's going to be against the norms. They fear Sulaiman. If not because of that, they will not work. So Allah wants them to finish the completion of the mosque. So He preserved the walking stick until after the completion of the mosque. Allah Akbar subhanahu wa ta'ala. Sulaiman, but to parí gbogbo eléyìí ó ní kí àwọn àjẹ̀nú kọ́ mọ́ mọ́ṣáláṣí fún wọn wá ń kọ́ lọ wọn ọ̀dẹ́ gbọ́dọ̀ stop. Wọn gbọ́dọ̀ dá dúró nítorí tó bá wà ń bẹ̀ yóò fìyà jẹ wọ́n tẹ̀yìn tó bá dáṣẹ́ dúró. Ó ti wá rẹ̀ wọ́n tó má ti wá wò wọ́n rí pé ó rọ̀gbọ̀kún lórí igi tí fi ń rìn títí wọ́n fi parí iṣẹ́. Bàtà wọn parí iṣẹ́ wọ́n pé àwọn ti parí iṣẹ́ káwọn lọ sọ pé àwọn parí iṣẹ́ wọ́n bá rí pé Sulaiman ní ṣubú. Bàtà wọn débẹ̀ àṣé ó ti kú láì mọye ọ̀sẹ̀. Sulaiman ti kú láì ọ̀sẹ̀ ẹ̀ pé ẹran àwọn anábì Ọlọ́run wọn ò bá kú fún 1 billion years Ọlọ́run preserve rẹ̀ ni gàkẹ́ ṣe ẹran ara wọn. Sulaiman ó ti kú ti pẹ́, tí ìbá ṣe ikán tó lọ lè jẹ igi tó rọ̀gbọ̀kún lé lórí. Ànábì sallallahu alaihi wasallam ó náà bá wà ń bẹ tálẹ̀ kí á mọ̀ fìdí. Àwa àlùmọ̀ ànábì yìí á mọ̀ bá Sulaiman tó rọ̀gbọ̀kún ń bẹ á sì mọ̀ bá àjànú tí wọ́n ń ṣẹ́ lọ ni. Inú ara Ọlọ́run ni tọ́lọ́run dá fún ànábì wa Sulaiman. Kọ́lọ́run wọlé ànábì wa Muhammad. Ètò ànábì Sulaiman tá à ń sọ àwọn ẹ̀kọ́ tá a rí mú bẹ́ẹ̀ Ọlọ́run jẹ́ ká rí mú lò. Èyí tá a rí mú tó jẹ́ pé tá a fi sáré àwa mùsùlùmí ká fi gùnkè padà, the technology part of it. Èyí tá a fi sáré spirituality wa ká súnmọ́ Ọlọ́run, ìyẹn náà wà ń bẹ̀. Èyí tá a fi lo ayé, èyí tá a fi gbé tí èso Ọlọ́run jùlẹ̀ ká mọ́ Ọlọ́run nìkan lọ́lọ́run, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ lákọ́lẹ́kọ̀ọ́. Ọlọ́mọṣẹ́lá jẹ́ ká rí múlò. La ilaha illallah, kọ́lọ́run ṣe ní àwíjàre fún wa ni, kọ́ má ṣe ní ìbálẹ́jọ́ búlé wa lórí. La ilaha illallah wala Muhammadu rasul. Èyí tá a fi kẹ́kọ̀ọ́ pé ìyẹn gbọ́dọ̀ gba lílò ni o. Tó bá gba lílò ni wọ́n ló fi hàn láyé. Ẹni tí ò bá fẹ́ kán lòun kò ní wúlò. Ẹni tí ò bá fẹ́ kán lòun kò ní wúlò. You don't want to be used, you will not be useful. Gbogbo ẹ̀ la kọ́ ń bẹ̀ pátápátá.
kọ́lọ́ mọ́sá ṣàlàyé tó ká èyàn èjì lórí kó mọ̀ lẹ́yìn tí ó mọ̀ bá dámọ̀ràn akọ gbogbo ẹ̀ mẹ́lẹ̀ gbogbo ẹ̀ náà lakọ́ ń bẹ̀ èyí tí gbogbo ẹ̀ lakọ́ èyí tí gbogbo tó ti sọnù fún mùsùlùmí Ànábì Suleiman gbogbo ayé lọ́lọ́run ní ká mùsùlùmí wá rúùlù gbogbo ayé lọ́lọ́run ní ká wá rúùlù èyí tó fojú hàn ní ayé àti èyí tí ò fojú hàn ní ká wá rúùlù rẹ̀ ní ṣùgbọ́n lónìí àbára wa ń bẹ̀ mọ́ o wọ́n ti gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́ ẹjẹ́ asáré padà kálẹ̀ jẹ́ khalifatullah alal ardi kọ́lọ́n wọlé aṣáájú Muhammad ìta gbọ́ lónìí kọ́lọ́n ṣe ní kọ́lọ́n jẹ́ abáládà rẹ̀ púpọ̀ kọ́lọ́n gbà ju bí a ṣe ṣe lọ kó fàánù rẹ̀ gbà lọ́wọ́ wa kó mọ́ gbà bá àti rí ọ̀làlá ilaha illallah ọ̀là Muhammad rasulullah gbogbo àtà gbọ́ pátápátá Ọlọ́run san wá lẹ́san rí o gbogbo àti aníkan àbí méjì tí ètò yìí fi ń ṣe lójoojúmọ́ ní Ramadan tó dẹ̀ wá ká máa ṣe lọ lẹ́yìn Ramadan kódà bó jẹ́ kan lọ́sẹ̀ Ọlọ́run mọ́ṣálá ẹ̀kún wa Ọlọ́run mọ́ṣálá ẹ̀kún kálukú yín nítorí kálukú ti mú tọrọ kọ́bọ̀ kìtẹ̀ sí tọrọ mẹ́bàá tó kọ́ owó ló ń kálukú mú tá a ti mú tá a fi jẹ́ kó ṣe é ṣe Ọlọ́run mọ́ṣálá ẹ̀san wa lẹ́san kọ́lọ́run fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò síbẹ̀ kọ́lọ́run jẹ́ á lè máa ṣe lọ ọ̀làlá ilaha illallah ẹlòmíì ọgbọ́n ló dá sí ẹlòmíì ó làlàáfíà ó lòye ó lọ àsìkò gbogbo kódà wá tá à ń wò à ń lo àsìkò wa fi ń wò à ń lo àlàáfíà wa fi ń wò táìmù sàrì tẹ́ ká sorun sàrì là ń wò yìí àtúnfi gbọ́rọ̀ ọlọ́mọsáyà sún kálukú lẹ́sàn rẹ̀ ọ̀làlá ilaha illallah ọ̀là mọ̀lánà muhammadu rasulullah sallallahu alaihi wasallam orúkọ mi ni abdulrazak muhammadu bashir wọléọlá gbogbo àtàǹṣà àdínní lọ́kùnrin àti lóbìnrin tá a jẹ́ kí wákàtí ó fi wà lẹ̀ nígbà kan ta tún ń pè é jọgbọrọ olúwa mi khalidina fiha abadan alijanna laojo kó gbẹ̀san subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin sallallahu ala nabiyil karim sallallahu alaihi wasallam. يا ربنا صل على من فاق رسله وعلى